títóbi lórúkọ Olúwa ọba tó ní gbogbo àgbáńlá ayé, Elédùmarè ọba tó lọ kọrin kése. Òkè ńlá nìyàn Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ mi ni, ọba tí ń jẹ́ mi ni, ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá owó ọ̀rọ̀. Ọmọ ọ̀dọ̀ àgbà mo tó dé o, ẹ pọpọ yẹn fẹ́ Elédùmarè. Mo gborí àgbàgbé, mo fẹ́ máa fi gọ̀ǹgọ́ sílù. Happy birthday to you, Mr. Abiodun. Ìgbà ọdún kan ni àṣeyíṣẹ́ mi, àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Elédùà ẹ̀ nírò gbé sọnù bí ó ṣe bí ọmọ. Mr. Morufu, orí Ọlọ́run fi ń ṣe ẹ̀ ní dìrù ní gbogbo ọ̀nà pátá. Tẹ́ ẹ bá ń gbọ́ afúnimáwo bẹ̀, àwọn ilé náà ń pè ní anádọ́là bí ẹni ná náírà ó jàre. Àwọn ilé òmọ́là tó wọ́kọ́ ẹni wájú ní lọ́lẹ́dùà ẹ̀ ní dẹni ẹ̀yìn, lọ́lẹ́dùà ẹ̀ ní dẹni ìbàjẹ́. Ìrìn àjò lẹ́wà ẹ̀ ní gbé sájò, ẹgbọ́ wọn ní tókìtì ọ̀gán bá jìn orí ẹ̀ ní jìnlé ẹ̀ ń bá dirun bí torí yín ní ó forí rẹ̀ gbé. Níre báyìí náà là ń sọ̀rọ̀ atáré lójoojúmọ́ ayé, èrè ni ó mọ̀ jẹ́ tí o. Ẹ wo ẹ jẹ́ ń fàsìkò kí n lọlé bàbá tó bí lọ́mọ. Ṣé bẹ́ẹ̀ iná lọ́mọ oníkìrun àgùnbẹ́, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ṣé bẹ́ẹ̀ iná lọ́mọ oníbó àtàrẹ, ọmọ ẹrú kò gbọ́dọ̀ dèrè, ìwòfà kò gbọ́dọ̀ dòdò kòrò. Nílé bàbá yín ṣe bí kìrun àgùnbẹ́ náà ní gbọ́fà lérí. Nílé bàbá yín ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ bíṣu jiná tán máa rò mú bọnu. Ìrẹ̀lẹ̀ mọ́pọ̀ nísà, ìrẹ̀lẹ̀ ti mú kìrun ro fún. Ìrẹ̀lẹ̀ ti mú kìrun rọ̀ṣà, ìrẹ̀lẹ̀ ti mú kìrun dùn gbọ́ngbọ́n. Ọya ṣe tán, ọya wọlé nílé rá. Ọba lùfọ́ ṣe tán, ọba lùfọ́ wọlé lẹ́rìn. Ìrẹ̀lẹ̀ ṣe tán, ìrẹ̀lẹ̀ wọlé sí kìrun. Nílé bàbá yín pankẹ́rẹ́ la múdùbọ̀ Ọ̀ṣun. Mo kí yín ẹ̀yàn máa gbórí ọ̀rọ̀ pété. Gbogbo ẹni bá ń rìn kìrun àgùnbẹ́, ẹ má wulẹ̀ mọ́kọ́ dání torí àpáta ńlá ló gbalẹ̀ ní kìrun tiwa. Kò tó ń torí òǹkálukú ní mùsùn lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yàn ọmọ alákòókò gàgàrà tí ń kọ́ lójú ọ̀nà. Mo kí yín ọmọ bí ṣùgbọ́n tán máa rọ́ mú bọ́ po. Owó ṣe rẹ̀ gbélé nísàlẹ̀ ọ̀sìn. Ta ló sọ pé kìrun ò lódò? Ẹ bá ń bi wọ́n pé ta ló lò ṣeré, ta ló la fọ́. Ta ló ní tọ́kí omi táyà ń pọ́n mu. Tẹ́lẹ̀ gbọ́lá ọmọ olóbì forúso. Mo kí ẹ̀yàn máa sọ̀rọ̀ náà ti bá mi ràn kójúmọ́ tó mọ́. Wọ́n lé mi ò rí, èmi ò mọ̀, méèrí méèjẹ. Àwọn ọ̀rọ̀ igán ló mú kìrun àgùnbẹ́ wù mí. Ẹ ǹlẹ́ ọmọ olóbì kan ọwọ́ ti wọ́wọ́, ọmọ olóbì kan ọwọ́ ti wọ̀wọ̀. Èyí tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni. Èyí tí ò bá fẹ́ ni àwọ̀ sínú gbó, ẹran burúkú àrùn mú jẹ. Ṣé bẹ́yìn lọ́mọ rákò gbòbì sí? Mo kí ẹ̀yàn mo nílẹ̀ kọ̀lá. Ọmọ àfolúfodó, ọmọ àfodòfodò. Ṣé bẹ́yìn náà lọ́mọ àfodò fún kànga? Mo kí yín ọmọ akínlé, ọmọ akín lójú ogun. Ṣé bíbí ṣe bá kírun sínú láàmú pè ní kírun? Happy birthday to you. Ìgbà ọdún kan ni àṣeyíṣẹ́ mi, àṣeyíṣà mọ́dún. Ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Àṣeyíṣẹ́ mi, àṣeyíṣà mọ́dún tó bá ń ta ló kọrin ẹ̀wù lẹ́tẹ̀ẹ̀kan. Ẹjọ́ yẹn pọ̀ mọ́ ọ̀dọ̀ àgbà, ẹkùn ọkọ̀ àyànfẹ́ Elédùmarè.